Welcome to our YouTube channel. Here we talk about new movies and old movies. To know your reaction about it, ekudedi asikoji o salafi alaba yin se ti dunu na fi bayin a man soro nipa awon film ti a ti wo tele ateyi to nbo lona to ba je igba koko ri teyin wa sori YouTube wa a royin ke subscribe sori YouTube wa loni eje ka soro nipa film kayefi Osire wo leyin nife si ju ninu film yi Ibrahim Shata Opeyemi Ayola Tola Adebayo Peter Ijagbemi Kemi Odumosun ati bebe lo kini idi ti e fi nife osire yi ati wipe kini erongba yin lori film yi e ti ateranse yin sabe video yi to ba je igba koko re teyin wa sori YouTube wa a royin ki e subscribe sori YouTube wa nitori a man soro nipa awon film ti a ti wo tele ateyi to nbo lona Essay 10 that you go. Thank you for.